بسم الله الرحمن الرحيم. جوس انا شواجو كي اتو مالو سويبا مي دا كوسي دا بي سبو انا لا جوي باتي كالي كان كو شروي سبو اجو بي لكنا بي فاكون لي شاي نيرو انت فاكون لي شاي نيرو gbogbo ìṣesí tó bá léhùn gẹ́ ọ wá láyé àfi gẹ́ máa dúpẹ́ fọ́lọ́. bẹ́ẹ̀ ni ọpẹ́ ni ẹlòmíì èèyàn kúkúrú ni ẹlọ́run ṣe ẹlòmíì léèyàn gíga alhamdulillahi èèyàn gíga yóò sì máa jẹ lẹ́yìn èèyàn kúkúrú. Allahu akbar. ẹlòmíì ó tóbi bàǹbà ẹlòmíì ó rọra rí wọ́nrán yóò tún jẹ ọ̀gá fún ẹni tó tóbi bàǹbà. Aláàrùn àtúbárú. Sọ Ọlọ́run yóò wá gbé nǹkan àṣẹ yóò dé sí èyí tó rí wọn. Ọlọ́run dẹ́ lómìnira ìgbà yìí pé ẹran tán nílẹ̀. Kí a máa máa wò pé ẹni yìí. Ṣùgbọ́n Ọlọ́run yóò wá gbé nǹkan àṣẹ yóò dé síra. Nǹkan àṣẹ àwọn èèyàn wà máa máa bàbá rẹ̀ lára rẹ̀. Tó túmọ̀ sí pé ní gbogbo abájọ àláyé àárín lára. Bó bá nímọ̀, àwọn kan níjú ẹ̀ láwọn kan nítọ̀. Bẹ́ẹ̀ni. Tó bá lówó, àwọn kan níjú ẹ̀ láwọn kan nítọ̀. Bọ́lá ń bó ti ṣẹ̀dá ayé nìyẹn. N tó wá bí fàkún lè ṣáínà àrọ́hùn àǹtà. Àrọ́hùn àǹtà. Òun náà ni pé Ọlọ́run ṣe fáwa náà. Bẹ́ẹ̀ lọ́sẹ̀. Alihamudulila. Àlùkùn ti sọ, ó ti yanjú ẹ̀, ó ní àlẹ́há kó mú. Takasu. Atasu ritun le mọ kọ́dú. So kì í ṣe ká wáyé ká kọ́lé ká gun mọ́tò òun lè ń ráyé wa. Kó ní kálukú ṣe ìṣirò ara rẹ̀ látàrí nísìn. Ìkíní ṣé tóun bá kú ṣé wọ́n sọ̀rọ̀ lé wọn. Láti òru àná nísìn ìsùn títí lásìkò yẹn. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní mẹ́sẹ̀jì ẹlòmíì pè ẹlòmíì ṣe tí máa ń ṣe ọjọ́ bí bá nìyẹn ó máa ń tó bí ọjọ́ méjì bẹ́ẹ̀ tí nǹkan rọrùn sùn títí tí ilẹ̀ ó fi ṣúlẹ̀ nì àti ìṣe máa gbà pọ̀ tí tó fi dídọ́ kejì ó máa tó ọ̀la káàmì tó lè balẹ̀ kí ló dé alhamdulillah. Gbogbo àwọn tí wọ́n ń wíṣọ happy birthday kì í ṣe pé owó la dé fún wọn o. Kì í ṣe pé nǹkan kan la dé fún o. Kí ni nǹkan tó rí bẹ́ẹ̀? Fáko lè ṣàyè ní àárọ̀. Àrọ̀rùn àjà fáko lè ṣàyè ní àárọ̀rùn àjà. Gbogbo ìṣe sí tó bá léhùn káwà Ọlọ́run la máa rí. Ògùn lè ṣàyè ní àárọ̀rùn àjà. Olówó ni Ọlọ́run ni. Olówó ni Ọlọ́run ni. Ẹ̀mí ẹ̀gún Ọlọ́run ni. Allah akubaru. Nǹkan tí ò tó nǹkan pa yẹn. N tó jẹ́ ìyẹ kó pa yẹn táwọn èèyàn rí bàbá rà yóò sọ pé kẹ́lòmíì máa kù. Ogún ikú ó wọ ẹlòmíì sàn. Allahu akbar. Abẹ poison. Wọ́n fún bàbá kan ó ní ẹ̀yàn ọmọ mi èèyàn burúkú ni dókítà yìí o látijọ́. Abẹ́rí. Abẹ́rí nǹkan tó lọ. Nígbà tó rẹ bàbá yẹn táwọn ọmọ yẹn ti náwó tẹ́mi wọn ti fẹ́ bọ̀. Ẹ gbọ́sẹ̀ wọn ti nára wá gbàgé mọ́ dókítà pé wọ́n dókítà dákun bá fún bàbá alábẹ́ ẹkú kó máa lọ. Ó bá gbọ́ sí wọn lẹ́nu pé ẹ ti ń ṣe wàhálà látijọ́ yìí náà.
lo ba n je ti baba to wa ni to fun o ba di jo keje wa de nkan wa gbe nkan yin da to ma de bi ti baba wa ba baba leni ti mu ti dawo bi ya subhanaka allahumma wa tayyatu fi ya salam wa akhiru dawo wa ni ya nígbà tó ara bá ní ẹni tí mo tí lọ bá wọlé lọ bá ṣọ́ọ̀gbà bàbá bá ní ẹyàn mọ́ mi ìka ní dókítà yóò èèyàn bí ní oṣù bọ́n ṣe nǹkan kan tó padà dùn mọ́ mi nú lánàá láti ijọ́ yìí ó nílò abẹ́rẹ́ tó fún mi lánàá kò wá fún mi abẹ́rẹ́ tó fún mi lánàá ó máa yá ayò pọ̀ òun ló jẹ́ ká ní ṣe mú pàkó lè ṣe ni ara wàmọ̀ lè ṣe ìrìnmi ara wà dá. Abẹ́rẹ́ kú oyè èèyàn. Alá. Abẹ́rẹ́ tí wọ́n máa ń fúnyàn tí wọ́n sọ pé ta bá fún ní abẹ́rẹ́ yìí ara ẹ̀ máa yá ó pa ẹlòmíì. So bó ṣe sí tó wá léwu káà náà wá sọ pé a wà láyé yìí. Kí ló yẹ ká máa ṣe? Alhamdulillah. Lílá. Akọrin bí a àfi ká dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run bí ò bá tó táwọn èèyàn kan ó ju táwọn kan lọ. Ọpẹ́ ni. Àwa náà rí nǹkan sọ pé a ṣe kí ni a mọ̀ so níbi orin yẹn.